والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. Láti gbà táwọn tábì ilẹ̀ ti lọ, wọ́n bomi ṣiṣẹ́ tí Ọlọ́run ọba fi rán sí Ọlọ́run nílé tó ṣe Ọlọ́run mú ọtọ́ ajíṣẹ́ fún gbogbo ayé nílé. Ọlọ́run wá ní òun fi kọ́ndíṣàn méjì lélẹ̀, ẹni ọba pàṣẹ méjèèjì ẹgbẹ́ ẹ̀sán tó wọ́n san fún ànẹ́bì lọ́mọ wọn ni wọ́n san fáwọn tó wọ́n wá níṣẹ́ iná lórúkọ òun náà gbà. Èyí tí àná Mùhàmmá mú wá wípé ní Ọlọ́run ọba ní àṣẹ báyìí, ẹni ọba lè tẹ̀lé ní gbogbo ìgbà. Èyí tí ànẹ́bí náà fi ṣe tẹ̀síìrì tọ́lọ́run ọba fún kí ó jíṣẹ́, ẹni ọba lè tẹ̀lé méjèèjì yẹn. Fàwùlá ìdámá àlábì náà àní àmà lọ wọ àlẹ́ ihe mìíràn nẹ̀bí yìí náà. Èdè ọlá àwọn onítọ̀hún ní tí wọ́n bá lè tẹ̀lé iṣẹ́ ni tí wọ́n bá lè tẹ̀lé iṣẹ́ yẹn, àwọn náà wọ́n ò rí ọlá yẹn, wọ́n ò rí ẹ̀sán yẹn. Wọ́n sì di pínà. Gbogbo ẹni ọba gbà nẹ́bí gbọ́ gbọ́dọ̀ Ọlọ́run ló ti mú wá bó ṣe ní àṣẹ ni tó náà ṣe bẹ́ẹ̀ yóò rí ẹ̀sán yẹn. Wọ́n ṣó àdá. Ẹ̀sán tọ́lọ́run ọba parí ṣe kalẹ̀ fáwọn tó jíṣẹ́ Ọlọ́run á rí wọn fi lọ bọ́ lọ́hún. Irú àwọn tí wọ́n tẹ̀ lá nẹ́bí tí wọ́n tẹ̀ lọ lọ́hún àwọn náà ò rí bẹ́ẹ̀. Wọ́n sọ nìyí. Àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti ṣáájú nígbà tá ara wa nẹ́bí ràn. Irú ẹ̀sán táwọn náà ò rí tọ́lọ́run ọba sọ nínú Àlùkùránì. Àwọn tí wọn òye tọ́lọ́run mú ṣe dèmí, àwọn náà wọ́n rí irú ẹ̀sán. Wọ́n sọ nìyí na wàhá súná wùlá ìkà ọ̀rọ̀ fi kọ́. Nínú àwọn tọ́wọ́ tẹ̀lé ìtọ́lọ́run ọba sọ bí a ṣe tọ́tẹ̀lé ìlànà nẹ́bíwá Muhammadu. Wọ́n yóò ṣe láwọn. Iná ni àwọn àlùfáà tí wọ́n ń fọ ẹ̀mí wá mọ́ kúrò níbi ìdọ̀tí. Àwọn náà làwọn tá ń pè ní àlù tàṣàwùfì. Wọ́n kọ́ lọ jàrá tá a nílé dárúkọ wọn tán. Àmọ́ Ọlọ́run wá sí àwọn kan ní òkè. Ọlọ́run ṣe wọ́n ní àpótáàbù. Ọlọ́run ṣe wọ́n ní èèkàn. Ọlọ́run ṣe wọ́n ní àṣọ tọ́gbà nǹkan mú. Nínú wọn iná ni Ṣékú Abdulkádírì Kẹ́dá. Àdásánláwù sí ìrànwú. Nínú wọn iná ni Ṣékú Ahmad Àtijáni. Òní Ọláwù Tọ́hàdà Áyìn. Ṣékú Abdulkádírì Ìlọ́dá Kádírì Ìhàlẹ̀. Ṣékú Ahmad Àtijáni Ìlọ́dá Tìjàni Ìhàlẹ̀. Àti Ṣékú Abdulkádírì Àti Ṣékú Ahmad Àtijáni. Nínú àwọn tí wọ́n bá iṣẹ́ ànẹ́bí tọ́lọ́wọ́ fi rán ànẹ́bí tí wọ́n tẹ̀lé iṣẹ́ ànẹ́bí. Bọ́lá wọn ní ìwọ̀n sẹ́lá. Bẹ́ẹ̀ wá làwọn ọmọlẹ́yìn wọn Ṣàbùkálírì lọ́mọlẹ́yìn lọ́gbà. Ṣàmọ́lá Tìjáni lọ́mọlẹ́yìn lọ́gbà. Bẹ́ẹ̀ ń bá wọn wo ọmọlẹ́yìn wọn tí wọ́n ń dá lára. Ẹ máa wá rò pé àbáwọn kan ni wọ́n dá nǹkan nílẹ̀. Bàbá débi tí wọ́n ti ń pariwo Ṣéhù Sàláàtì. Ẹrù ìpèní ti jẹ́ kàdírí àkànṣe òṣàlá ti ló mu wá ní. Bàbá débi tí wọ́n ti ń pariwo Ṣéèkì Ibrahim Nìyás. Tí wọ́n ń sọ pé Ìyáàsì o. Ẹrù ìpèní ti jẹ́ Tìjàníà. Ṣéèkì Ibrahim Nìyás ló mu wá ní. Bàbá débi tí wọ́n ti ń pariwo Búláàlà. Ẹrù pé Búláàlà ló dá Tìjàníà lẹ̀. Bí ó ṣe máa rí ìlú ni kò sí tó jẹ́ orí bẹ́ẹ̀. Màá ń yà tọ́lọ́run ti fi da àwọn tó bá pàṣẹ tẹ́sítì méjèèjì nù. Ọlọ́run dà wọ́n pọ̀ nínú ẹ̀sán. Ó dà wọ́n pọ̀ nínú ọlá. Ó dà wọ́n pọ̀ nínú kárámà. Pẹ̀lú àwọn tó filẹ̀ ṣe. Ṣọ́lá ní bàbá alẹ́bí náà ni àmọ́ lọ́hùn alẹ́ ìhè mi náà lẹ́bí náà. Ọlọ́run sọ wípé Fáwùlá ìkà bá ádà lẹ́sí náà àní àmọ́. Kò sọ wípé nígbà táwọn tó dálẹ̀ bá gbẹ̀sán dáadáa tí wọ́n tán. Second stage, second category lọ́wọ́ àtàwọn tó tẹ̀lé. Kò sọ pé bá dà. Fàwùlá ìkámọ̀ àlẹ́bí àlámọ̀ lọ́wọ́ àléhìm. Kò sọ wípé àtúbà lẹ́yìn ìtàwọn àkọ́kọ́. Kò sọ wípé dúnà. Kò sọ wípé táàtà. Mà ń yà ló lò tògẹ́dà at the same time. Fàwùlá ìkámọ̀ àlẹ́bí àlámọ̀ lọ́wọ́ àléhìm. Yeah.
والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. فأولئك والذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. Ode ti awon ti won te sodo Ibrahim ya iya si abawa e ni gbo se ka mada ti dani lenu ayyakumullah shawo se Ibrahim ya si lo dale o nko owo jogun eyin owo akumullah eni to da se le nko a godo gbagbe e ta ma fun so baba mudiru ni joko yi e to ni gbogbo omo ti o godo fun su won. Àwọn ọmọ ìṣubú gbọdọ̀ fún sún wọn. Àwọn ni wọ́n máa wá fi sí wa lẹ́nu wípé ní ibi tá a ti gbà nǹkan bẹ lágége o. Adam Abdallah lè lórí. Káwọn náà wá dákẹ́ kí wọ́n gbà á mára ibi láwa náà nìkan àwa lọ tún àwa lò sí. Wọ́n ṣàbò sínú ni tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ wọ́n yìí sì ṣe bẹ́ẹ̀. Èyí ni náà lọ yẹ kí gbogbo ṣéwù ọmọ fi lémù rí díẹ̀ lẹ́nu wípé ló níbi tá à ń ti ń bọ̀ wá. Wá sí àkọ́kọ́ náà ni. Ọlọ́run bá lóun pa pọ̀ pẹ̀lú àwọn ẹni ìṣáájú. Ẹ jẹ́ tán lọ́lọ́run wí rìn. Yorùbá wá ní ará alé ní sọ pé ẹ jẹ́ tán. Àlejò sọ pé láàjẹkù. Àlejò bá dé nísìnyí tí wọ́n gbé yẹn wá, tí wọ́n gbé oúnjẹ wá, tí wọ́n gbé ọbẹ̀ wá, tí wọ́n gbé ogbẹ̀ wá. Ará alé wa sọ wípé ẹ má jẹ́ nǹkan kó kù nínú pọ́ nínú àwo ni o. Àtẹ̀ràn àti gbogbo ẹ̀yin lẹ́ni o, alẹ́ ìjókùnú lé o, ara alẹ́ sọ pé àjẹtán nù ni. Àlejò ọ̀wá sọ pé kí ni àjẹkù. Bí wọn náà bá tẹ̀lé ń tó nílé wí ní tọ́ ọba jẹ́ tán láì fi ni ọ ọ̀kan jù àní ọ. Fàwúlẹ̀ ìtàmù àlábì ní àníhàmà lọ́wọ́ àléhìm. Àníhàmà lọ́wọ́ àléhìm mìíràn nàbí yìí nà wá sí dìbì nà wá ṣọ àdá. Wàhálà tí ṣe àwọn láti já ní ṣe kójú ọ̀nà yóò tó dojú ọ̀nà. Wàhálà kékeré kan àgọ́dọ̀ bójú àgọ́dọ̀ rí nẹ̀. Ṣé àwọn láti já ní tọ́jẹ́ pé ọdún kan náà ni bàbá tó bi àtìyá àtàpá rẹ̀. Ọdún kan náà ni wọ́n kú. Ó pàdánù èèyàn mẹ́ta tó pàtàkì nínú ìgbésí ayé ẹ̀ lọ́dún kan láàrin oṣù tí ó jìnà síra wọn. Ṣé àwọn láti já ní ni yóò wá dá oúnjẹ ẹlẹ̀ ní ọ̀dọ̀ ojú ọ̀nà ẹlẹ̀ ní ọ̀dọ̀ bẹ̀ tán. Ẹ mọ iye ìpele ni ní ọ̀nà jíjìn. Ẹ̀yọ́ fún un lọ. Nígbà wọn ni ṣé Ibrahim lọ 1975. Ọ̀pọ̀ ọ̀nà àwọn tó wà ní ààyè tí wọ́n ti ń bẹ láti 1975. Èmi yìí náà ti dáyé láti 1975. Ọwọ́ apẹ ẹni tí ó sọ pé òun ti dáyé nígbà tí Amada ti já ní bẹ. Ṣé Amada ti já ní ni láwàá kọjá lára ẹ̀? Bẹ́ẹ̀ yìí pé ní kò ṣe nkankan. Ẹ̀yọ́ fún un lọ. Nígbà tí bàbá tó bí ikú tá a fa rẹ̀ kú, ó sì ti fẹ́ ìyàwó ńgbà náà. Ṣé òun wá kọ ìyàwó? Ó sì wá bẹ̀rẹ̀ kéwú tára. Nítorí ìjà ló di kéwú. Ó lè bá a fi gé ojú ọ̀nà ìró
o le so fun gbogbo eni ti je muridi njo na atawon ti o pada ma je muridi wipe e ma du oju ona ta so wu fun nkan mi ko mi mo ni Allah bisha mala ti jani se kenu ni bisha Abdul Qadir se kenu ni amba mo de yin ninu nti mo ba lenu afal miskinu billah ni wipe Ahmadu Sheikh Tijani Ahmadu Sheikh Tijani Ahmadu Sheikh Tijani Ahmadu Sheikh Tijani Oda fika mi kuipe huwa kam suri auliyahi Ahmadu Sheikh Tijani huwa kam suri auliyahi Ahmadu Sheikh Tijani Baba Abdul Mantazi Belaga Kabai. Ayakumullah. Pẹlu won si soro ni jeta ibi ta foro si ni pe ide aga kan ni saju ki won to de be. Ayakumullah. Lati tako ko wa sulahi. Abadu Sheikh Tijani. Tanke ni markaz olaguju al-islami won se ajodun pele kewu yen tin be o pe ogota odun won se ajodun e ni nkan bi ose meji seyin Allah o wa pe mudiru al-markaz e ba won pe mudiru al-markaz emi ni won wa lo lati pe mudiru al-markaz e ko si je pele kewu wa na ni ise wa na la nse asko wa si ti wa koja mo wa sọ fún mùdírù yìí pé àwọn ilé kéwu wọn mú ọjọ pé ká dúpẹ fún yín lágége o bàbá ní kò lè tó bẹyìn ó ti tẹ ibà ti sọrọ lórí fóònù mo lọdà bẹẹ bá yọǹda pé ká wó èkó ẹ mọ yọǹda pé ká wá pàdé yín jọ tẹ bá wà lọrùn èmi àtàwọn elétò ilé kéwu á pàdé yín mo lọdà tọ́lá jẹ bẹẹ àwọn yẹn wà sí lọrin ní ọdún 11 àgbo méjì ni wọn wá ní wà sí náà. Lagaka, ibe le ti ku o baba ti debe mo wa so fun afa si afa do se mi ran si mi sina re mo fe pe ayohumola yusuf ayusuf nigba ta fa o yoju si mi an to ri ki re ni ati to ni mo si tin bi bi te time wo ni wa si won le to ti bere lati 10 amale de 2 agbe maiki fun yin yọkumọ si won ba wa tara lọdọ awọn nc wipe o ti kan waasi o ti kan waasi e sa fun oni waasi ni ran won pe e tara oju ti n tan mi o yẹ koju ọkan mi nitori programu ti mo ni eyi ta ti jọ sọ kalẹ tohun naa ti sadehun fun mi ko ti sọ fun mi papa ohun ọka adehun yẹn jọ ti n ṣe toro nkan lolode nígbà tí mo ń sọ fún ọfà àgọ báyìí tó o sì ń ṣe yẹs ọyẹ kọ sọ fún àfà àtolòdì látijọ náà ìpá ilé mi wọn sọ ọ àgọ méjìlá sọ ọ kọmọba ní kọnu ńkọ ọnú ni òjé ń dédé dá àgọ méjì yẹn mo wá fi 30 mínítì kún pípé gbogbo tí ọba ṣẹlẹ tí ọmọ dá wa dó yóò ti ṣẹlẹ ṣáájú àmọ gbà mo dé àyín ní 2:30 gbangan lè tó ṣẹ bẹrẹ mo ò gbé máìkì fún àyàfi ẹyin fọ ما لم يحللوا حلالا ولم يحرموا ما لم يحللوا حراما ولم يحرموا حلالا فبا جيبو ني اوجيسه فافا تيمي رن سورو تي تي سو بي كوني يي لاغو ميجيو اون لو ني لايفي فبا جيبو اوجيسه فافا فافا في لوكان بالي اون افا ني سو فون مي افا لو ني لايفي ايغوم الله نيسي ادهون تيمي سي فافا تيمي tí mo gba mímọ lẹnu wọn nítorí pa wá ṣe mọ olídìí àyìn tí khalifa lukman
ila la mbembe e ti je njita adeun akumallah ti no fe so fun won nisi se ba ma ke urere sese lodo afare nu ni se mi ni mo wa pa ya akumallah ojo ti ro akumallah wa lo si bi orin ti mo ko fun se ka ma ti dani ya akumallah ni sheikh ti dani